أعوذ بالله من الشيطان الرجيم إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور àwọn ọmọ ìyá wa kan wọ́n gbé fídíò kan jáde tán yọ lára wá sí tí Mudirul Markaz ṣe àwọn aléri bẹ́ẹ̀ pé òun làwọn ń sọ yìí táwọn ń sọ yìí ẹnìkan kan ò bá wọn dá sí àwa sì ti fèsì lórí yìí òun ìjọ jákúmọ́lì náà ti dé hàn bá wọn dá sí ẹnìkan kan ò ní bá wọn dá sí torí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ làwọn ń sọ ńbẹ ìtàn tí ò sojú wọn òun náà ń dá sí ṣe pé àtàwọn àtàwọn tọ́jọ́ ń bára wọn fà á takmínú ní kálukú wọn tẹ̀lé kò sẹ́ni ó sojú nínú gbogbo wọn so ẹ gbé wá lọ́nà ẹ̀sìn àkọ́kọ́ nù ẹ bá sì gbé wá lọ́nà ẹ̀sìn náà àwa ò ní mọ bá yín sọ bẹ́yìn tí ń sọ ni ìjọ ẹsìn bá dá síbẹ̀ ní kíni làwọ sọ àwọn ò ní tó pẹ̀lú yìí tẹ́ wàá tájọ sọ yìí tó jò tọ́ pa àti ẹ̀jọ́ rò tọ́ ń bẹ̀ tí ó wàá dọ̀la tẹ́yìn ó ti wọn má bú rira bú àwọn ìbáyàn papọ̀ lórí ìrọ àìsí máa darọ́ papọ̀ mọ́ òótọ́ òpùrọ́ dùú lọ́tọ̀ káwọn olólùú ló ṣe kíni wọ́n dùú lọ́tọ̀ ìlérí tí Mudirul wa lérí ni pé àwọn Ahlu Sunnah náà àwọn ń bọ̀ wá bá wọn wọ́n mọ̀ rò pé àwọn gbàgbé àwọn o ẹ mọ̀ rò pé mo fi yín lẹ̀ o ẹ ń bọ̀ wá o. àwọn tájẹ́ẹ̀tì lọ́rin yẹn kiri yóò ń tájẹ́ẹ̀tì ẹ̀ àwọn ẹlẹ́bọ Yorùbá yìí ń tájẹ́ẹ̀tì ẹ̀. èyí tó wá burú jù ń bẹ̀ làwọn tí wọ́n ń pera wọn ní Ahlu Fitna Ahlu Sunna à ń bọ̀ lórí wọn o wọ́n máa rò pé wọ́n ní escape so nísìnyí wọ́n dákẹ́ wọn ẹ̀ lè rí mi fún lẹ́sì wọn ẹ̀ rí bí bọ́ta fún ẹ pẹ́rẹ́ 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 ẹ máa bọ̀ nú agbo yìí kẹ wẹ́ èyí tí mo dá sí yẹn ẹ wá wẹ̀ ń bẹ̀ kájíjọ́ máa wẹ̀ lọ. so ibi tẹsẹ wọn ò tó èyí tí wọn ròyìn tẹsẹ àwọn tó bẹ gan máa mú wọn mú kùn tẹbi pé wọn ò mú mi yó wọn kù sódò rẹ. ẹ̀ẹ́kejì làwọn ẹlẹ́sìn ló ń dàlúwò kírísítẹ́nì àtàwọn ní fitina Ahlu Sunna lọ́dọ̀ mùsùlùmí àní àwọn oníjẹ́kẹ́ dàlú àwọn onígbà fún yín àwọn ti Ahlu Fitna àní jẹ́ dàlú ẹ̀yin lẹ́ ń dàlú. so ibi tẹ́ ẹ̀ ti ń dàlúrú yẹn a padà wá bá yín a sọ ń bẹ̀ a já sínú ẹnu tẹ̀síìrì mo ní tẹ̀síìrì sẹ́gmẹ́ǹtì ni so a parí sẹ́gmẹ́ǹtì oní ìtàn torí a ìtàn kan la wá rán àmọ́ ìtàn yẹn a fi kọ̀rẹ́tì ọ̀pọ̀lọpọ̀ nǹkan. ẹ bá farabalẹ̀ ẹ má fọkànbalẹ̀ pé kò rí ti wá rán lọ́dún yìí mo tún ti rí ti yín rán. so nísìnyí ẹ rí pé wọn sọrọ ẹ jẹ kí n bọ sọrọ wọn nísìnyí ẹ rí wọn bẹrẹ sí bọta wọn máa láwọn àwọn àtúnṣe àwọn àṣìṣe tó pọ lára yín ẹ rí túnṣe n tí ò yé yín nínú mímọ nínú ẹsìn yìí gan kò yé yín òun láyà á láyè yín á sì ní dákẹ́ ẹnu bẹ̀ á ní dákẹ́ ẹnu
ti ilal abad nantahi bikum ilal abad fini gberima awa na reti ora awa ti e ti mu raye ka ye ojo ti pe ki ramadanu to de lati so pe a si tin nagun e e bayi le ti de awon bi ta wa la le abandili ni aduro re bayi e bayi le de be kini je mo da irun awon mudiru ma so ara won gan odiru ni e gbeyin wonu odu abi kini kan e wa teri sibe e ma bonu agbo yi ke we e ti mo da si yen e wa we nbe ka jojo ma we lo so ibi tese won o to eyi ti won ro ipese awon to be gan ite won se yi to le gan ma mu won mu kun te bi pe won mu mi yo o ku so do karawa ko wala mo ti roro itazara jamada mo ti ri yanju kekeza itazara in ton je be enikan ni mi o gbo laruba ni monia okay tazara jamada lo je be okay tazara jamada lo je be lo so di gbigbe abi lo so di nto di e ma ti teri sinu yi un te yi ri jade e ile ma ni wa si ni bina ata ẹlọ mọ kí o abúlhasan láṣáàrí ẹ ìmọ ríra yíyanjú mẹ sẹyìn tẹfẹ gbé àwọn èèyàn sáré ní ọrọ ọmọ náà ni oníhu ni yín báyìí kanlẹ yẹn yẹn tẹ tan yẹn yẹn a aláì alárúbá ni mo sọ kiri kan ani rahimallahu mura'an arafa hadahu fawakọ fa'ila aláàánú ọlọ́run ọmọ abẹ́ nìkan ẹni tó mọ̀ wọ́n rẹ̀ ó sì ọ̀rá dún bí tóun mọ̀ kò kọjá yìí rẹ̀ àwọn ìjàmbá ìmọ̀ tẹ́ ẹ ti jàmbá ìmọ̀ ló pọ̀ nílẹ̀ yìí tẹ́ ẹ ti tẹ̀rí sínú odò tẹ́ ẹ ti jáde tẹ́ ẹ sì lè jáde láíláí àmọ̀nìyàn láwọn abẹ́ àwọn ò gbá àwọn alùsùnà wọlé yan yan wọ́n ti gbẹ̀yìn wọlé tẹ́ ẹ lè jáde àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ gbọ́dọ̀ comment lé lórí tẹ́ ẹ gan wà pé comment lé lórí fàdíhà ni ṣé ẹ lẹ kọmẹǹtì lórí pé wàá sùn níbí náà àtọ pé ọmọ kí wàá búlẹ àṣà ìlàṣẹ àrí ẹ tó bẹẹ kẹ kọmẹǹtì lórí ẹ ẹ mọ gbọ ẹ mọ ṣe bí ìgbà tẹ ẹ gbọ náà ni ṣé ọrọ pé ìmọ̀ọ́mọ́ lì kí ó bá wọn sàábé láyé bí ẹ ti parọ́ ọ̀hún látọdún yìí tá a sì ti járọ ọ̀hún náà ṣé yìí lẹ sọ̀rọ̀ lé lórí pé ìmọ̀ọ́mọ́ lì kí bá wọn sà ọrọ ìmọ̀ gbogbo ẹ ẹ ń gbàdúrà sí pé wọn àtà máàlìkì gbogbo ẹ sọhíhù làwọn nǹkan tó kó jọ torora àwọn sàábé ó bá wọn sàábé pàdé torora àwọn sàábé ó bá wọn sàábé pàdé torora àwọn sàábé ó bá wọn sàábé pàdé tó sì gbà lọ́wọ́ wọn ó sì kọ̀ǹkẹ̀ fúnra ẹ̀. sọ̀tàn bá ná gbá àyàn wọlé yìí ṣe bẹ́ẹ̀ tẹ̀lé múra àti gbá àwọn èèyàn kan wọ́n ti gbẹ̀yìn wọlé ọ̀rẹ́ dí tẹ́ẹ̀lé tẹ́ẹ̀ gbọ́dọ̀ gbérí mẹ́ tí pé ìjáde yìí dẹ́gbọ̀dọ̀ láti fi mẹ́ta ti àfa kọ́sọ́ rẹ̀ lóòótọ́ ìwà òun báyìí kí ó bá wa sáré láyé yẹ́sì ni lóòótọ́ wá sí lébi náà àtọ́ kì í ṣe ọmọ kí ó wà múlá sáré láti àrí sleep of tongue ni ẹ mọ̀ ṣe ti rọ́ fún bí àwọn nǹkan ò ní kò ṣe jẹ́ bẹ́ẹ̀ fà tẹ́lá àwọn kiri kan bẹ kò sí fà kò sí jà sí bí yàrá ilé ti já sínú ẹ̀wọ̀n kan mo fòdo hàn ẹ so tí mo dídó bá sọ̀rọ̀ ẹ gbẹ̀rẹ̀ ẹ lóòótọ́ mo fòdo hàn á sì ní tọ́ alhamdulilayi ẹ̀ mọ̀dọ́lá yóò àtàlàfíà á wà tún yín lẹ̀ àmọ́ àwọn yìí ń bẹ́ lẹ̀ jí ìyẹn ju ẹ ẹ tún alẹ́ bẹ́ẹ̀ lọ́ọ̀rì kọrùn bọ́ ìmí ẹ àjọ wà nílẹ̀ ìwá yìí náà ni àbí ẹ̀kọ́ ni ọlọ́run sáà mọ̀ pa wá àtàwọn àti yín ọlọ́mọ pẹ̀lú kankan ní wa ọlọ́run tẹ́ fi gbogbo ogun lórí dada àjọ haraka ìníyà ni àbí ẹ̀kọ́ ni ẹ ogun mímọ̀ ni. alaykum salaam wa rahmatulah. ìsìn máa ń da kíwá àwọn nǹkan bẹ́ẹ̀ o máa
kuma sele. So awon ma ti won ma nja fun won awon no le ma ri pe oro mudiru koja in ta won fi ma nwo ayo kon eri ko mudiru gbadun pa won yen soro awon abe ri e ani e gbara tin tin soro yin nisin won na ta si mi o so nisin won dake won dake won e le ri mi fun lesi won ri bi bota kan e pere e ma bonu agbo yi ke we e ti mo dasi yen e wa we nbe ka ji do ma we lo a re ta si yin igbati o o kan wa ibe yi den so da Samuel Johnson ami e a lo kemi ati Samuel Johnson a re wa so lo kitabu wa sunna aha ala ma pa ogo wa ko fun wa le mi atalafia o si wa yi ba wa si gbogbo na ni iran. So if they believe in the same as you believe in, then they have been rightly guided. But if they turn away, they are only in dissension, and Allah will be sufficient for you against them. And He is the hearing, the knowing.